الرحمن الرحيم. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد وعلى آله وصحبه وسلم آمين. السلام عليكم ورحمة الله وبركاته. Orúkọ mi ni Ibrahim Abiodun Chatta, òṣèré orí ìtàgé àti sinimá ni mi. Iṣẹ́ ayé ni mo máa ń ṣe, ṣùgbọ́n mi kì í ṣe ẹbọ, èmi kì í ṣe ẹlẹ́bọ, mi kì í tẹ́lẹ̀ àwọn ẹlẹ́bọ, mi kì í bọ́ ọ̀ṣà, bọ̀dọ̀ eléré ni mi. Mi kì í forí mi balẹ̀ fún kankan yàtọ̀ sí Ọlọ́run ọba Àlá. Onìkan náà ni mo gbàgbọ́ pẹ̀lú ẹ̀mí mi, pàtàkì ọkàn mi, ẹ̀mí mi, onìkan ni mo gbàgbọ́. Inshallah Rahman ninu anu re ko da kuku shanu mi ko ma ye kin ri apada si aburu o na ni ma tun gbagbo titi ti o fi yo emi mi kuro lara mi ni de yi eyin omo ya mi alapole julo mo fe sare soro ko fun ise ri awo elere a ma busy gan a ma sise o ma pe se wa ni show must continue even when you are dying awon yen si ma ti o ma fowo keke to da music yan o ya sare se sin kan kini kan be le se wa se ri o ṣẹlẹ sáwọn ọgá wa ní jọǹjọǹ tó yẹ pé ọmọ wọn máa kú báyìí wọn á dẹ dé mọ ibi kan wọn á dẹ ṣeré wọn tán ìyàwó wọn máa kú máa ń ṣẹlẹ bẹẹ so iṣẹ wọn máa ń jẹ ká bízì àwọn aráalé wa àwọn ọrẹ wa àwọn alásùnmọ wa nìkan ló máa mọ bí ló lè ṣàlàyé fún yín bí eléré ṣe máa ń bízì tó so wọn ní àfà kan tí wọn bú àwọn àfà ó bú mi lánàá lórí pé mo lọ sí palace aláàfin mo sọ pé bàbá ṣe kálímà. Kalima pe baba pe kalima emo fun eyin fans mi ati eyin ore mi to ba je christiani seri nkan ta n pe ni kalima ninu islam ni gbolohun la ilaha illallah muhammadu rasulillahi sallallahu alaihi wasallam o tumọ si pe mo nigbagbọ la ilaha illallah ko si ọlọrun ọba ikan ọkankan la ko si ila la ilaha kò sí ọlọ́run ilá àyàfi allah ọba allah nìkan muhammadu rasulillahi wípé anabi wa muhammad sallallahu alaihi wasallam ojúṣe ọlọ́run ọba ní í ṣe ṣẹ́rí fún ẹ̀yin fans mi christiani àti ẹ̀yin family mi christiani nǹkan tẹ́lẹ̀ túmọ̀ sí níbi ìṣàrí àtàwọn muslim ni pé tí èèyàn bá ti pe ọ̀rọ̀ yẹn gbẹ̀yìn ayé ẹ̀ ó máa wà àlejò náà doctrine tiwa ni ẹ̀kọ́ tiwa nìyẹn nínú islam kò sí iyèméjì lórí anabi sallallahu alaihi wasallam ló sọ bẹ́ẹ̀ now going back gbà tí mi sọ̀rọ̀ yẹn pé kábíyèsí kú bàbá yìí aláàfin ọ̀yọ́ ọba adéyẹmí lamidi adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta lamidi oníkẹ̀ pé ọláyẹwò látàndà wípé wọ́n pe kálímọ̀ wípé àfáàyàn wa ń bù mí mi rí mi mọ̀ i didn't know ìkan náà àwọn àbúrò mi tó wà ń lo òyìnbó wa pè mí ní ẹni ẹmọ àti mo ti rí mi ti fàṣẹ lọ mo ti fàṣẹ lọ ẹ mọ báwọn aráàlú mi ṣe máa ń fàṣẹ nílùú wọn èmi náà máa ń fàṣẹ nàìjíríà sàbúrò mi wa pè mí pé àfà kan tí máa ń bú àwọn àfà o ó bu mi pé báyìí báyìí ọ̀sọ̀ mo kò fẹ́ ṣe fídíò yìí láti pè wá sákìyèsí ni òpó márùn-ún ni òpó islam kagbọ́ ọlọ́run gbọ́ kagbà pé anabi muhammad sallallahu alaihi wasallam òjíṣẹ́ rẹ̀ ni kí a kírun ọ̀ràn èèyàn márùn-ún lójúmọ́ kí a gbàwẹ̀ nínú oṣù ramadan ilé tá a ń ṣe lọ́wọ́ ẹ̀ kí a yọ zaka nínú nǹkan ni wa owó wa nǹkan ni wa ká yọ fún àwọn aláìní ká lọ sí hajj ká lọ sí ilé olúwa eléyìí ni ẹlẹ́ẹ̀karùn ní islam ṣùgbọ́n tí a bá lágbára ni ẹlẹ́ẹ̀karùn yìí lẹ́yìn pílà márùn islam ìyá wa ní six articles of faith mẹ́fà nìyẹn àkọ́kọ́ bẹ́ẹ̀ ni pé tú mi nínú ibi láyà ká gba ọlọ́run ọba gbọ́ níta pátápátá nìyẹn o ká wá gba àwọn màláìkà rẹ̀ gbọ́ ẹ mọ̀ pé àwọn màláìkà kò ń ṣe nǹkan tá a máa ń rí the angels we don't see them but we have to believe them ká gba àwọn ànábì rẹ̀ gbọ́ àwọn prophets rẹ̀ látòrí adam alayhisalaatu wasalam dórí jésù alayhisalaatu wasalam dórí muhammad sallallahu alayhi wasalam aláti gba gbogbo wọn gbọ́ ó di méjì bẹ́ẹ̀ yẹn ó di mẹ́ta bẹ́ẹ̀ yẹn so a máa gba scriptures gbọ́ àwọn ìwé tí ọlọ́run ọba sọ the scriptures sufi ibrahim tòrítà tora ìyẹn tòrítà moses zabura dauda psalm of david zabura dauda a máa gba gospel of jesus christ náà bọ scripture ni wọn muslim gbọdọ gba àwọn gbọǹkan tó mìkan ni muslim nìyẹn lẹyìn taba a máa gba scripture jesu bu àwọn àgbà kuraani muhammad sallallahu alaihi wasallam tó reveal fún àgbàgbọ pé ọlọrun ọba látọdọ rẹ ni àwọn òwe ìtiwa ó di mẹrin nìyẹn ẹlẹẹkarùnún bẹẹ ni pé a máa gbàgbọ ní kọdà
kadara wa mi npe ya nkan to nse wa nbi iroro ti mo so iko dede waye o ti koko olodun ti mo pe yo waye a gbo lo gbo de stage yen ipe kadara wa gbo nkan to nse wa laye awon nkan ta ma nse olodun ba lo ni kadara olodun ma fi sababi la wa je olodun ma fi wa se sababi aburu kadara agbagbo elekefa nbe ni pe a wa gba ojo ikeyin bo ipe ta ba ti ku ojo kan be o ya mo mo ko fi ala koda ni ojo ta du lori ti se wa yo mo tubula sarahir ojo ta se siru se wa agba gbo ojo yen wa o a ma dun waju oba deda to ma gbe wa jije pada leyin gba to ba ti pa wa ni bi itan so ti muslimi ba wa ti ko ba tako 5 pillars of islam ti ko de tako 6 article of faith ko to se ni kokon lenu lati so pe ki se muslimi ni akoko na lati so pe muslimi ki se muslimi ese ni lati se speculation speculations bi ke so pe mo n ro lokan mi pe abletive adedi meji se bayi ese ninu islam you cannot say that speculation abi nkan bayi lo ma nse you cannot say that in islam speculations ese ni ke yo wa accuse ke yo wa so fun muslimi pe ki se muslimi ese to tobi waju olorun ba deda ni ke yo je muslimi se ke yo wa so fun ninu islam wa le mi so ko wa so fun muslim ki muslimi wa so fun muslimi mi pe iwe ye ti e se muslimi boya nitori pe ko gba nti awon nkan ko wa ti o je asa temi ti ko tele ki wa so pe ko se muslimi ese to tobi ni ese ni ki muslimi ma so awon oro to ma dija le awon oro to ma fa ija oro buruku to le da ogun le ese ni ki muslimi se be ese ni gbogbo awon kan to mo ka fun yin ese to le tobi ni waju oba deda ni seri ti oba ti tako opo marun islam ti ko tako 6 article of faith o ko to si muslimi kan lenu lati so pe eni yen se muslimi na mo fe soro kabesi ku baba yeye fun yin alaafin oyo o ma nkiun o ma nkiun o ma won ni gbogbo friday to ba ba won loyo o ma ki leyin imam gbogbo odun to ba ba won loyo o ma ki yidi leyin imam ninu ile won ninu palace masalasi wa nbe awon omo ba so kini kan fun mi je to ma be won pe ojojuma aye wi pe kumo gbogbo laafin ma gbe kakiri lati di awon yan fun irun to ba sunu afin to dide fun irun alaafin ma no e ninu asko awe alaafin oyo won ma n gba awe won ma wa ra abo tututu won lo ti ra todun ina won ti ra todun e ri bo na ba se se won ma ra abo fun gbogbo omo nu afin atawon ayaba abo tututu omo ti o ba ti wa gba won ni kabiyesi ku baba yeye alaafin won ni pe o ma gbe gbogbo awon ti won fe sinu awon ayaba ati won ma sinu po ni ah ewu nkan to jo ewu bi alaafin se ri bi astaghfirullah bi se si awon eni olohun won ma ko gbogbo awon omo jo bayi awon ti o ba ti gba yen ma wo won lokan bo se nje won won ma fi la won loju alaafin ma nse be debi gba ti olohun ma pe baba sodo won nigba ti baba wa ni afẹ baba lola baba se je sare baba so pe gbogbo awon kini on baba wa se baba okay also kan fun mo ni pe baba wo film seyi ati kamelu bi pe seyi de kini kan mo ri bayi ninu film won ni baba so pe ah ewa wa ara ilu wa won nigba seyi wa tun wa lo do lenu ro ni pe won sa nse joke sha ti baba fi jale oro da lenu won won pa awon aya bayi baba soro bi pe yan se prediction ni baba ni pe to ba ti di on the 26 titi di December app ati mama sele nu afin won wa ranse si aburo mi bayo ti ja ni won ranse si lati nu afin won ranse fa won pe baba ni tan ba se ko ma se interview ase baba nlo ni eji baba ni eji baba baba si fit be ton fi sin baba awon ton wa nbe ni pe ara baba won ese won ni ko lo tutu gbogbo ala ma ku le mi ko fe so fun wa gbogbo ala ma ku gbogbo ala ma ku eyi tẹnu wa se to kan emi to fi ni afa yen bu mi nsin ni pe emi so pe baba pe kali mo se ri ninu islam ti muslimi ko ba so fun muslimi egbe pe ah ninu afin awon ayaba kekeke kan to do ti won ki se ayaba agbalagba ti ayaba kekere o ti won ki se ayaba agbalagba to do ti baba won ma n kirun mo ba won ni won ma n kirun mo ba tes ba na awon yan gan be so won so pe wallahi baba pe kalima se ti won ba ti muslimi ba so fun muslimi pe wallahi gudo doubt him. So all the things that I said it based on bi sharia islam she saw. Now mo fe so fun emi e ma drag oruko mi e ma drag oruko mi
teyan ba fi igbonse ati ito fo egbin se mo to tumo si imo lo ladin ni o ogbon ori o pe o muslimi le mi o emi ki se onijagi emi ki se onijagidi jagan assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.